Heavy bass on the mix. Àríkàdìjà Oyin Kọ́sọ́lá ọjọ́bìrẹ̀ gangan lẹ́yìn jẹ́ akọ́ṣọ́dún rẹ̀ lẹ́yìn o kò má fọdún èyí ṣàṣe mọ́ Ọmọlámilékan Ọládipúpọ̀ mo kí ọ dáadáa 20th of April ṣá lábí ọ̀rọ̀ Àdìjà. Ọdún kan ọjọ́ bí rẹ̀ gangan lẹ́ni jẹ́ ló mọ kájàríkè Àdìjà ti pọ̀ ọdún ó jàre. Àríkàdìjà ó ti pọ̀ ọdún kan Oyin Kọ́sọ́lá ìjọkẹ́ẹ̀dẹ̀. Àríkàdìjà ọmọ olóyè rẹ̀ ògùn kí ọ dáadáa. Ògo tí ń bọ̀ lọ́nà tó tẹ̀lé kú fún wa. Ìràwọ̀ ọjọ́ ọ̀la àtùpà tó tẹ̀lé kú láéláé. Ọjọ́ bí rẹ̀ lẹ́ni jẹ́ àmúdáwà ṣòkòrà. Ọpẹ́ yẹ f'Olúwa wa Mùdílọ́lá Adépúpọ̀ àdúpẹ́. Lórí ayé Àríkẹ́ ó ti pọ̀ ọdún kan. Ìrọ̀lú tó kọjá nù rèé o kàkà òbí rẹ̀ ti bọ̀. Wàlẹ̀ ti gbọ́dún kan happy birthday to you. Àríkẹ́ ti gbọ́dún kan lọ́mọ lọ́jọ́ ìbí. Àríkàdìjà ó ti gbọ́dún kan Oyin Kọ́sọ́lá ìjọkẹ́ẹ̀dẹ̀. Àdàgbà wá dógò ńlọgbọ́n pẹ̀lú ti dájú dandan. Oyin Kọ́sọ́lá àtúbọ̀ ṣọpọ̀ ọdún láyé. Àrídùnnú ló jẹ́ fòdì kó má fi ẹ̀pọ̀ bí ẹlẹ́kù. Àríkàdé mọ̀ gbọ́ mi kó má fi ṣàṣe mọ́. Ọmọlámilékan ó lọ́jọ́ bí rẹ̀ lè dìjẹ́. Mo ti Ayọ̀mídé o, only today is your birthday. Mo ní iṣẹ́ Olúwa ó ti pọ̀ ọdún kan. Àríkàdé Àdìjà ó ti pọ̀ ọdún kan. Ọmọ wọn lé láwòrán ọlọ́kọ̀ nínú ìṣeré. Wájú ọlọ́kọ̀ ti sanwó ìpínlẹ̀ ọlọ́kọ̀ tó lè gba ẹ̀jẹ̀ mú kí ọ. Èyí ló ń lò gèdè géńdé ìtọ̀ yẹbẹyẹbẹ lórí o. Ọmọ káfọ́ pa wá ọmọ káfọ́ jẹ wá dáadáa. Ọmọ ká sọ pàlù ká tún wá sọ jẹ. Káwá fún gèdègèdè ọwọ́ akọ́dé lù ṣẹ̀rí. Wàdàgbà wà dògbò kò ní fi ọkọ̀